mi ni Ọba Engineer Sulaiman Adekunle Bangbade. Èmi ni Ọlọ́fin tìlú Ìṣẹ̀rí, àrólé Ọlọ́fin Ògúnfúnmínire, Àdìmúlà fún gbogbo ilẹ̀ Àwórì lápapọ̀. I came here to celebrate my brother, the new Oloto. Me and him, we are related as àwọn jẹ́ ìkan nínú àwọn ọmọ Ọlọ́fin Ògúnfúnmínire, ara àwọn ìdẹ́jọ́ ló jẹ́. Mo dẹ̀ ní láti wá gẹ́gẹ́ bí àrólé Ọlọ́fin Ògúnfúnmínire láti wá bá yọ̀. Adé tó délé ní lágbára Ọlọ́run kò ní ṣíbọ́ lórí wọn. Lágbára Ọlọ́run àjọ lájọṣepọ̀ pẹ́pẹ́pẹ́ lágbára Ọlọ́run. So I came here to wish him a prosperous reign over his people. I came here to show him solidarity, and I came here to show him that we are brothers right from our forefathers' time. So that's all I came here to do. Mo ṣàdúrà fún gbogbo àwọn ọmọ Ọ̀tọ̀ ní pé gbogbo àdáwọ́lé wọn á máa yọrí sí rere ni o, wọ́n á máa lọ ire, wọ́n á máa bọ̀ ire ni o. Ìlú Ọ̀tọ̀ ò ní dàrú nígbà tí aláyélúwà wa yìí á túbọ̀ máa tòrò fún wa ní o. Gbogbo nǹkan tó bá ń dáwọ́lé á máa yọrí sí rere ni. Gbogbo ọmọ Àwórì lápapọ̀ mo ṣàdúrà fún wọn pé ibikíbi tó bá wà wọ́n á máa bá àánú Ọlọ́run pàdé. Ìlú wa á rójú, á ráyè, kò ní dàrú nígbà tí wa lágbára Ọlọ́run. Èmi àrólé Ògúnfúnmínire mo ń ṣe àdúrà fún gbogbo ọmọ Àwórì lápapọ̀ wípé ibikíbi tó bá wà wọ́n máa ráàánú Ọlọ́run pàdé. Nǹkan tó ń dùnnú á túbọ̀ máa pọ̀ sí ni o, wọn ò ní rí bànújẹ́ o, wọ́n á máa lọ ire, wọ́n á máa bọ̀ ire ni wọn, ayé wọn á máa dùn bí oyin ni. Mo fẹ́ fi àsìkò yìí kí kábíyèsí fún ayẹyẹ ọjọ́ ìní tí wọ́n ń ṣe, wípé Ọlọ́run tó fi wọ́n sí ipò àwọn bàbá ńlá wọn, k'Ọlọ́run túbọ̀ bá wa dúró tì wọ́n, kó bá wa ọmọdé náà fi jẹ́, kán fi àgbà lò, kí adé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ máa yọ oríṣiríṣi kọ́lọ̀ ní agbára t'Ọlọ́run, kí àwọn alálẹ̀ ìlú yìí kó dẹ̀ dúró tì wọ́n. Ọmọdé ìlú àgbà ìlú wọn á jọ ṣe pẹ́ ní lágbára Ọlọ́run. I wish him all the best. Thank you. Ààrẹ Tọ́mọrí Williams, the Ààrẹ Oníkòyí of Yoruba land. Well, Kábíyèsí is someone that I've known for a while. We've been friends for a while, but not as close as we are now. And he's been a man of peace, a man that is
sometimes quiet, but sometimes he might be vocal. And for that, most of us then, we misunderstood some of the tenets of who he is. Of late, as His Royal Majesty Oba Bashir Oloto, we hope that he will give us and show us the best side of himself. We hope that he will bring out wisdom, knowledge, understanding as the Oba of Otto and Lagos mainland. He's a paramount Oba, first among equals on the mainland. I can only pray for him. Long life, prosperity, and every good thing needed for him to excel on the throne of his forefathers. It's my prayer that the ancestors will bestow on him all those qualities. It's an enormous responsibility, and it's a big stool. Quite, I can use the word gigantic, but I believe with all those qualities, I pray God to bestow on him. I know he's going to achieve it. So for today, we are here to celebrate the 3-month mandatory period for his seclusion. He's now coming out as His Royal Majesty Oba Bashir Oloto, with all the grace and the powers. I pray the Lord Almighty will grant him wisdom to use the power effectively. Yeah, my name is Prince Abisoye. ẹ̀gbọ́n ọba ni mí bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n kábíyèsí ni bẹ́ẹ̀ ni. Ó ti dé ipò tí bàbá ẹ̀ gbé sílẹ̀, ọmọdé ló fi jẹ́, àgbà ló máa fi lò ó. Á pẹ́ ń bẹ̀, ìlú yà á tòrò nígbà tiẹ̀, ikú ò ní pa, àrùn ní gbèdè. Gbogbo ibi tí bàbá ẹ̀ gbé iṣẹ́ ìlú ìdè, òun á gbé láti ibẹ̀, á gbé kọjá ibẹ̀, á sọ ìlú ìdí mega city, development gidi á wá sí ìlú yìí. Gbogbo wa náà ni ọmọ Àwórì. Advice mi ní fún gbogbo àwọn ọmọ Àwórì ni pé ká fira wa ṣọ̀kan. Ọ̀tẹ̀ ti pọ̀ jù. Ọ̀tẹ̀ ti pọ̀ jù. Ọ̀tẹ̀ nǹkan burúkú dẹ̀ lọ̀tẹ̀ máa ń dá sílẹ̀ nílé ayé. Òun ṣe láàrin Yorùbá nìkan, láàrin gbogbo ọmọ tán bí sílẹ̀ ayé yìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí í ṣọ̀tẹ̀, tó bá yà wá dalẹ̀, tó bá dẹ̀ dalẹ̀, ó di dandan kó balẹ̀ lọ. So advice mi ni pé ká fira wa ṣọ̀kan, ká dẹ̀ múra wa lẹ́kọ̀ọ́. Adéṣẹ́gun Abíọ́dún Onírò. All right, my name is Ademola Abiodun Oniro. We are here in Otto to celebrate with our Kabisi. Kabisi, Ade Akpe lórí, bàtà Akpe lẹ́sẹ̀, àṣẹ Akpe lẹ́nu, ìrùkẹ̀rẹ̀ adábẹ́rẹ́,
lórí àléfà àwọn baba ńlá ẹ̀ ìwọ náà á pẹ́ lágbára Ọlọ́run